Ẹ kú dédé wòye ẹ̀yin èèyàn wa. Arójinlẹ̀ ló kọ́ mi àyàn gidigbo tí ń kó gíbò lọ́gbọ́n kí gbogbo lóye àti ọ̀mọ̀ràn ó lè jó. Àwọn èèyàn kan ni wọ́n fi ẹ̀sùn kan Olusegun Obasanjo Presidential Library Zoo ilé ìkẹ́rankò sí tó wà níbí pé wọ́n fi ìyà jẹ àwọn ẹranko ajégun jẹran wọn. Nítorí náà mo wá láti wá ṣèwádìí. Àkọ́kọ́ eléyìí tẹ́ ń wò yìí òun ni ìkòkò abìlà striped hyena. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe rí ẹ rí wípé ó jẹun yó dáadáa, kò ṣe pé egungun ẹ̀ ń yọ síta àbí bákan. Nítorí náà eléyìí wà dáadáa, nǹkan kan ò ṣe. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ìkòkò gangan tá a mọ̀ sí spotted hyena, mẹ́rin ẹ̀ ni wọ́n ní níbí, méjì ní ẹ̀gbẹ́ bí, ọ̀kan ni ẹ̀rí tó ń sùn lọ́hùn yẹn, ìkejì náà níbo ló wà náà? Mo rí kejì lẹ́ẹ̀kan, ó dà pé òun ti wọnú ilé lọ. Ṣùgbọ́n tá a bá lọ sí ẹ̀gbẹ́ bí, àwọn méjèèjì ti bí, èyí tí mo fi hàn yín àtàwọn eléyìí náà ẹ rí i pé gbogbo wọn jẹun kánú, kò sí tí egungun ẹ̀ hàn àbí tó rù lárùjù. Bí wọ́n ṣe máa ń rí nínú igbó náà ni wọ́n rí yìí tí kò sì sí ìṣòro. Nítorí náà mo ń fi àsìkò yìí sọ pé àwọn nǹkan tí wọ́n sọ so far o, àwọn èyí tí èmi sì rí kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ jẹ́ ká lọ síbi ọ̀dọ̀ kìnìún tí wọ́n sọ wípé egungun ara ẹ̀ ti ń hàn síta nítorí àìjẹun. Ẹ jẹ́ ká lọ wo kìnìún ọ̀hún. Kìnìún ọ̀hún ló ń sùn nílẹ̀ yìí. Kìnìún tẹ̀mí dẹ̀ ń wò yìí ó jẹun yó dáadáa, kò sí nǹkan kan tó ṣe. Ara ẹ̀ gbá yagíyagí, kò ṣe pé bóyá egungun ara ẹ̀ la wá ń wò ń ta. Kò sì ṣe mí ní kàyéfì wípé kìnìún ọ̀hún ń sùn lọ́wọ́, nítorí fún ẹ̀yin tí ẹ bá ti wo fọ́nrán tí mo ṣe nípa àwọn, jẹ́ kó yé pé àwọn kìnìún lè sùn fún wákàtí 16 16 hours lójúmọ́ kan. So pàápàá jùlọ ní ọ̀pọ̀ ọ̀sán tí wọ́n bá ti róúnjẹ jẹ, wọ́n máa ń sùn ní. Ebi nìkan ló lè mú kí kìnìún máa rìn kiri lọ́sàn-án bí eléyìí ṣe jẹ́ nì. Àwọn ẹranko míì tí mo ti rí náà ká tó dé ibí yìí tí àwọn èèyàn dìídì sọ̀rọ̀ nípa ẹ̀ kan, wọ́n jẹun yó, wọn ò sì ní wàhálà kankan. Nítorí náà mo lè fi ọwọ́ sọ̀yà wípé OOPL, ìyẹn Olusegun Obasanjo Presidential Library Zoo, ilé ìkẹ́rankò sí wọn, wọ́n ń tọ́jú àwọn ẹranko náà bó ṣe yẹ. Àwọn ẹfọ̀n ẹlẹ́ ń wò ní ọ̀ọ́kán yẹn, buffalo, àwọn ni wọ́n wà ní ọ̀ọ́kán yìí. Ògòǹgò leléyìí, ògòǹgò ní méjèèjì yìí, akọ kan àti abo kan. Fún ẹ̀yin tí ẹ bá ti gbàgbé, mo sọ fún wa wípé bá a ṣe lè dá akọ àti abo mọ̀ ní pé akọ ni ara ẹ̀ máa ń dúdú. So it's the male ostrich that is black. You can see that this is blacker than that other one. Ẹ rí i pé ìkejì ń àwọ̀ ara ẹ̀ ò dúdú tó eléyìí. So bá a ṣe ń dá akọ mọ̀ yàtọ̀ sábo látọ̀ọ̀kan nìyẹn. So akọ ló dúró síwájú mi yìí, abo ni ó wà ní ọ̀ọ́kán yẹn.